Monation Oro Shiti. Oru komi ni Ayabayemi Bodurin omo ajoko tagba ma se ranise, and this is Oro Shiti special edition, and here with me is emi na ni Ayaba Mojisola Ogunlanu won ni fe lo mi se ni ambonu e ma ti lo. Yeah, but I'm very sure this is your first time of connecting with Yemi Bodurin, and I want you to please like, share, and even subscribe to our YouTube channel, Yemi Bodurin. And in case you have any questions, or you have any ideas at all, or what you want us to discuss next time, please, there's a line, there is a number on your screen. You can contact us on that number. Keep watching Yemi Bodurin YouTube channel. Continue to like us. Yes. Continue to share. And continue to subscribe. Continue to subscribe. God bless you. Ebawa polongo. Epolongo. Admonition Oro Shiti. Oh God. Ni bolaye lo. O Yemi o. Lori awon omo ode oni mani. Orisirisi nkan lo wa ti wa n ta si. Ajoko dada. Hey, sister, hello guys. Bon, basso, hello guys. Wako soro shaka, shaka, shaka. Usi yato la yon mode, ata mwa agbato wan tansi. Hey, ti yon to buru du. Ikon Facebook, abiki yon nan she misi. Oba ni friend yon kwe si. Bache, hi. You look beautiful. Can I meet you? Moro, pay me ne koni. Bawo, kini nge hi. O send the friend, kono send ya, kono send the friend request in me. Kino send the friend request in me, to. Oba, mbari, next in, oba, she, hi. Hi, darling. Eh? Hi, dear. Ah, eh, wanti mo she ni, mo ya block eh, darling. Eh, mi no, te block ye. Mo block eh, ni o. She mi ye ti eh, da. Lo, jo, kon. Kino she ni? Ni, aburo, mi ba wali. Ti mo te, oba, te, oba, kaya uwi di eh. O wa nbe nikan wi o fe so yi pe ebi eko o ba ni ebi eko ah mo ni family e ni ah o gbo ni o ba tobo ani awon to wa dance ma wo pe ah se bi omo yoruba ni e ikan wa je pe mo ki lojo kan mo se apele o ba wo ni o awon omo mi ati daddy nkan mo sa ri pe o kan wo mi ni ju ah se mo o ni ri aso ti mo fe ki ri loju e ko soro ah gba to yo ma ni. Are you not the one I'm talking to? Oh, honey, sorry, mommy. I did not hear what you are saying. I said, say it in English, in Yoruba. Now, say, Emi, oh, bonk, or tell you, oh, so. You're Chinese. I think it's a moibo. Me, oh, moru, iwati, awamu, nisi. Yeah, sister, share me, mommy. What do they want? Nisi, nisu. What's one compost here? Ipe ede abinibi wa e ka ma fi ma ba omo yi soro e sugbon won wa se tele tele se ko ti wa go si pabo bayi eh a tun se ni se an pe ba la se se eya kika eh te ba fe je ki ke fold eya kika ngba mi e so ki e so mi sugbon e tun ni o ba so ki e so mi o ma tun ba ja o ma tun ma ja e rara ma fold die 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 ba nisin nile kon ti won ma se ni pe ti won ba ji laro eyan so yoruba si won to le pe ni e gbo na de le fin soro e so so to ba ya wa gbo english yi to ran ba pe English yi gan ko a ti je ki respect kankan wa bibi kankan mo so ba wa ko ma ba wa respect yin gba mi won ma gbo good morning English ni good afternoon because ko di e te ba ti gbo te ba ti romo yoruba to ji laro to ye pe ede to ma so fin pe good morning good afternoon te ba ti wa fe pari e ke ni ko so ni yoruba ko wa ni le so mo tori kini won fe respect ni e ti ri awon omo egbe omo yin ko ma so pe hi mommy won ma no wo ko fe shake yin. Ani awon omo ode oni won omo bo se nkunle kon ji laaro kutu kon fi ese mejeji kon fi kunle pe e ka aro ma e ka aro sa o ma duro gbon bi won lo kon le yin lori ni good morning good morning ye re ipa kon le wo lo o won ti lo e ki la wa se si gbogbo to wa le ki la wa se si gbogbo se a fe so pe nkan ti o da ni bi pe awon omo wa nso ede gesi abi nkan ti o da ni pe Facebook WhatsApp o wa ko se a se pe nkan ti o da ni
ki da ma se kini obi le se se mo to sele temi ba so pe ka se se mo pa aye igba ti wa ku si ogun ohun ton pe ni Facebook abi ki le ti pe mo ti wa de se ki la le se se risi to ti wa de e to awo obi obi to oto obi gidi oni pe lati wa to awon omo yi si ona ati mo pe Facebook ti daye nsin ati mo pe gogo ba omo yen se nlo ti wa nbo si odi odi awa to ese won awa se ese won pada si aye ba wa ti nbo lati pe ka ma so fun e pe ko ba le kan se ati ba ko lo yen se mo pe nkan kan ni en ti o ba mo nu to fe juwe ona afoju tin to afoju awon meje wo bi to fe to omo pe ki ko rin straight ti wo gun o le rin straight ti wo gun o le respect ti wo gun o ni mana ti wo gan to ye pe ede enu egan o ni koma iwo obi to fe ko mo pe o wa dabi e ka ro bi mo se da la wa se wa ti o le so ti wo gun o le kunle ki ga e to bi e ninu ba lo se gba ta won gun ori e to respect ya ti e ba na mo se fe respect e to ni e to so ro jabala jabala o to le so ba na na se fe o to le so tori te ba ri ibi ti awon oya ati baba mi ton ba n ba iya won soro ton ba baba to bi won ton ba won soro se mo pa awon ma wa nbe ba la se won fe ka awon mo ku won leko fun ara kon ma soro gidi se ni sita ngba ton pe awa gan la awo ko se ton wo laye won mo gbo story kan lojo kan teni kan so fun o ni ti baba baba won ba wa ki awon ile iya won ati baba won ma je oni dining table baba baba won o ni corner kan si akan ton ma je o ni wa di ojo kan besi omo ina wa no kan pa ko sha baba wa bi pe kilo kofo awon to pe te ba ti dabari te ba ti wa ki mi nile ide e lo si mama je oni baba ba o ni se be fe je ki grandpa ma ja to sori table yi so emi na tete nkan ti yin sile tori pe kini nkan to ri nkan to ba so pe e se waju omi tete yin iwo yo ko ati yawo ko ajoko awon me wa be o e nbo lati church lojo sunday oro ololo le so be se ba won yan soro anyhow awon lo ma soro se anyhow ko to sele ni ye nkan to sele ni e se waju ni teyin wo sare iwo obi to fe je ki awon omo e ko ni mana ko mo bo se nsoro ko mo bo se nse ni talawujo ina gudo wo wa to ni eni to ni mana na to lopo lo to peye o ga o ti wo wa loto sugbon o ti wo wa sugbon ti ba lo ba ko ti wa ibaje tun se eni ise yen wa o tumo si pe ise yen wa lowo awon obi lati pe ka mu aye awon omo yi tori on la so nsin ki tori nje won gba wo obi a lo won a ma lo to ba ya awon e na la ma fi sile ko ma di pe epe ti o to a ma ma fi ranse si wa ni ojo la a le satunse si e se ma so fun mi ki won ki won a duro bi bayi ki won so ye ko se ma so pe ki won ki won o mo ki e lo mi o ki bo mo e wi le o to ba wa ri aledo awon mi don do dada a go need to a bi se kini a ma no mo yen para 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 omo ide tin se be ni ti o ba wi ti o ba wi o wa fe tori ba le do ti wa lara fun 1 second ati se e ja gbigbe o wa fe so bi e so mi pupo le kan na a wa ja mute mute e ro mo mi a wa so mo mi don't be stupid are you crazy and stop it stop down ngba to je pe to ba na omo ni ni school go o mi si e eyin le lo si school yi wa gbo omo yin e lo fun sha ni fati yi wa ya why do you talk to my daughter like that why do you talk to my son like that he come lo si school awon omo e lojo kan te ba ri bo se lo teacher ni o ni tori pe teacher ba omo ni waju omo e e wa so fun mi lola se omo yen ko lo fo teacher ni ti e ko ma so fun teacher ni pe I will beat you and my mommy will ya ba so iru ya ma call pa leyin na lo fi address teacher so ki na wa mi teacher lo da se ri pe ki n se fault awon omo yi pe won omo ro so won soro si yan ja ba ja ba ile lo ti wo wa won ni jabala jabala ile lo ti wo wa abajo ti yoruba se so pe won ni ile lati ko eso lati ko bi beni na so pe ko mo re ni ona to ma to ko to ba ti dagba ki lo ma se admonition oro shiti aye yi lo anto mo ri mo re tete le o ki lo sele mba nbo lati ibi ti mo lo lana mba wo moto nigba mba boju weyi mba ro omo o ko jo bi iwe ko jo bi asin ki lo sele se mi ro pe o na mo di mba so pe to wa le bi pe ki le abi amu so ni ki lo bi esi o ni ewo to mura won ni ko sin to se ki wa lo sele si won bo se mura ko mi ah o wo so bi akisa bayi apa ti rin bayi
bi igba ti o ba wo awo tele ko si nkan kan be o e mo tight to ba npe ni tight ta ba wo sabi aso lo wo awon ide pupa fo ni a gbogbo ara ni mo to ba so pe se mi mo to ba se ko la nisi ni he he mo ma ni nisi won ni giga e pe yen ti e tuda mo le le tuda ka to wi pe o aso o tuda looto bi okunrin kan wa joko seyin lady kan wa jo another one ni o se ni moto yen ni moto na lady yen wa waju ma ni wa le ni o ya ara na ni o gba mo ase gbogbo pata ati leke olowo le yen are o ba gba mo ara ma ta ku e e para mo pe ki lo ma wi o ni ejo ara yi ba nle bo le ah emi to rit mi tin wo tele jo wa gba yi ti mi bo yo gba mi ti mi le ma so ah mba bere won ni ki lo wo. You are a disgrace to womanhood. Olora pata boss corner 50 naira. Won tun be wi. Ase awon obirin kan wa ni won to bi emi tara won o gba mo. Awon na ba soro. Omo obirin yi o debi to lo to fi bole. Emi so iri iwo buwo yi ma ti wa fe su emi o. Se emi mo ta yin lo mo bayi o. Tin ba jade tin ba ri obirin mi. Se ri tele tele. Won mo pe igba ti awa ita n dagba. Won bi ko si bi mo se wa nsin awon mi mo to ba ti ri aso na I know the next thing you will ask where did you see that clothes tori sasa la so ta awon mo wa ni ta mo pe awa lara fun won tori pa ara ma ba won se shopping ta ba de nlo a ti lo ra se mo pe nsin se mo pe yo ki se shopping fun awon mo won so fun yin pe old school ni yin awon e ma wa lo se ri pe awon mo lo fa tun ni sugbon a tun le so yin pe ta mo ba lo se shopping fun awon pe ko da na sugbon ko temi so ni pe nkan te ba ti fi ko mo lati le ohun la dagba fun se omo to ti mo pe ya awon ati baba won wo wo kun won fi wo ku wo ko mo e wa si lowo pe ko lo ra nkan o ma wa lo si le ni to ohun ti fe wo ru e awon lo ra ki sa wa sugbon pa to ba ti je pe pa to mo wa lo mo odun kan o wa lo mo odun meji le tin wo micro mini le tin wo bomba short to ba lo se birthday party le tin wo spaghetti fun mo e wa ni ko mo yen wa dagba ko n bo ma ju be lo abi yen tun wa kere o eni omo kekere ni kilomode mo eyin obi omo ele ma so ti omode ndagba o ndagba o ndagba so ma so ti e la soke bayi awon omo yen de wo won ti wo pe ti mommy wa ba de wo to je yawo pastor to je pastor awa na le wo ru aye nse ru e o tun mo si pe awa ni awon omode ise mi sugbon se wa ri to te wa sele nsin ti mo tun ri lori awon asa lori awon aso kaso ta ma nwo se ri awon omo obirin ko wa so obirin nikan o wa ta omo okunrin sin e ri omo okunrin mi loju opopona ele te ba ri nu to se sori mo te boko ro pe boya o ya wera bi kan ni gege be se so le kan pe ikunle abiya mo mo se ri omo okunrin o ma fan yo ninu yen wa ta koko o ti ta koko ta koko ta koko le lori mo se wa ri ma ni ah omo bi omo kun de lo fan to tele pe ah mo ni ya fe wa opolo e gan ti ta koko mo opolo e wa ta koko mo se wa koja mo se wa ri te ba gbo yibo to jale ni mo wa duro mo wa lugo pe se were na bi o were ni mo ri pe ko ma were ah mo ba e mo gege bi abiya mo ma ah inu yi ah e jo ba won se e se abi kan wa ni a pe is the latest style pe dread lock lo ma npe mo ni dread lock o ni e mo wa ni igba wo ni bo se gbe kaakiri pe se ko ri pe run yen o awa na mo mi o school ni e mo fashion ni mo wa wo yi pe aye igba tele okunrin ma ge te ba ti rokunran ma ge run won o ma lo le won abo mi si awo obirin la ma ndirun la ma ko lunch dia di mo le la se gbogbo e ki wa lo de to e pe gbogbo asakasa o gbogbo e ti wa dori ko du bayi mo la ndo e mo to sele ki to so ti mo fe so bibili ti so o ni o ngba ti opin aye ba ni eh ti se o ji rebellious la ma ri won ni gboro so bi lenu mo they will be ungrateful they will do as they like mo ri okunrin kan wa to lo ma da be pe boya mi na mo ri gbogbo okunrin kunrin ni o ba di ko lese o ba fi ya ring seat do o le se ton se mo pa nkan wa te pe mo da ti lu e le da lu ni o mo ro pe kan se mo pe kan wa ton ma e ko le te mo eti ba o da lu ni ofisi o fi kini wu si leyin mo ni to bi ni mi gan wo ye ring to ni lara
you want to walk. I know gold in the say to you, gold. She go go see oh my room, you don't do anything. She don't have to see the Ibere no, ibere gidi lewa ibere. She awon ton ba yon si biche, ibiche gidi. She ton ba li ro awon ele, she yon leg ba yon si biche. Iba ti mo bile lo wo mo mi, yoni mo mi, inba me gan, awon oga biche. Non ma ge kon wong wong, asola da la. Ah, ba wo. Oni ni ba mi, wani kon dress, kon le entice na wong customer. Kon dress, kon le entice customer. Ah, ah. Ko se pe won gbe le pawo mo so won tun go office pawo na niye kon le entice customer so elomi kan wa didi fun won lowo ni pe kon mura be ki customer ko le ma ya so lo so awon mo ni kon to wa du mi be ni pe won awon mo pe won lu awon fun irinse ni nipa ton ba ti lo won gbo lo won ton wa so won do no we la lo party won ma so pe due to reconstruction and refurbishment of this company you are hereby to not lo won ton won fine won ti wa employ won mo hereby sack ko wa mo ko won lo vision to ba je ko ye won ni ko won a di ko lo fun kale niyan o nkan ti o su wa ye won ni pe so le imagine pe to ba ipa won lokunrin nitori pa akopa won okunrin na mura be o pa won lokunrin pe se won le fe bu iyawo to je pe gbogbo nkan to ye kon bo lasiri kokon won ri to ye kon gbogbo aye ti kon fi aso bo o gbe na tun sita mo tu do to tu mi mo wo patam mi na gbo yen mo gbo je lo ni titi mo gbo yen omobirin so ma jade ile ti oni wani itan won ma fara gbara won ba mo ni ode lora ori ko fi pa ori abi ko wo ko tin tight ijo to ba ni nkan to sele to olo ma jarin ti o se dada o ba ni nkan to wa sele ni ta ko ti zip set zip baje abi boya moye igba ta nko to to pe zip a dede one out free show ti lo ba wa sele ki lo fe se free show ah free show lo ba pari o ma se o won wa ni ogun idile nigba ti were ba lo du won pe my neighbor o ti wa se si ti my neighbor ko anara le wa jade ma ti owo re ti o ri yato lara so o se lara lara we ati bi won se mura ati won to je o ma je se kaka wa so pe won di ebo lati won li ebo ile ni sini so ni dojo won ni the way you dress ni the way you dress nipa to e wo jo si kina poruko woman to wa ninu bibeli ni tama tama be ni tama kilo de ti baba oko e juda to fi lo ro ba sewo ni se ni tori bo se mo ra bi asewo ni o wa so pe my dressing does not have anything to do with my salvation mewa o ni se pelu salvation ni e je ka sare lo si ile agbara e se o ma sister admonition oro shiti me ma ka bo e ka bo bi oro ta nso lo mo ko tu wa ranti mi ojo ti neighbor wa tonu o fe se photo shoot abi kina ko pomo fe se best yeah, photo shoot is normal pomo fe se best to de da lo to be now of course now wa ti ya photo yen sile ko to de ojo yen gogogun wa le lo sori social media ba lo ba ni a o fe gbo mo lo ra nkan ko lo derun yo ko ba de lo ba de ba lori o omo ti run e dudu tele ki wa le se si to ba ti tin tin omo si ah omo kunrin o omo odun melo omo odun kan se ri kan tan so to ba tin tin tun ran mo si gold nkan ko pa boju mi ri dogun nbadi momo ki lo sele sori omo o subo fo ri ri epo ni o ni ohun tin tin gogo wo bi pe mi igbo nkan ti mo so da e se ki ni omo odun omo pa ti e jo omo odun ba nu e duro se ti ro omo e ba wa dagba se bi tin tin lo fi bere fun ara wo le fe ko mo yi da ti o je pe o ma tun worse ju bo se bere lo mo wo e ni mo ti de bada ke pe wo lo ti e kan mi gbo mu dede ru ba do je ko ti fe ma ra do ju yin nikan lo ti fe o ti fe ma so e o ma so ni binu ni o te ma so ni nkan o le le ko e o le so pa ra nta yin ni lojo be di ohun ba de o ni ba ri imura ba ti omo odun kan na won iya yi ba nko omo de iru ro nbo se mo omo osu mesan ton gbe dali irun ton se si lori o fe to ba di e ba lọmọ sunkun bọ lọ nígbàtorí rọ ọmọ mo ti ń fọmọ pẹlú ìrora ilé ìbáyìí lórí ọmọ ọdún kan àwọn tó yẹ kó gẹrun fún kátẹgù àlàáfíà kó máa fẹ sí wọn lọpọ lọ oríṣiríṣi ìmúra tí mi ò rí ló ń lọ lọnà ó máa ṣe o ẹnì kan lè lórí fóònù tó ń dùn mí èèyàn kan ni. Traffic welcome back. Yeah, welcome back. Action. Ṣé ti bẹ́ẹ̀ de lẹ sọ sísà mi?
ibi be de kon na ni mo ri se mo pa ye igba ta wa dagba e ti ran ti ta ma bere memory verse e kan genesis e kan genesis e kan revelation the best reader the best reader the best memory verse se mo pe ba se dagba ni e nisin won se titi ton ni kon ma se kissing competition ibe ni se Lẹ́jọ́ ọdún mẹ́wàá. Mouth to mouth. Kò ṣe peck to peck. Kò ṣe ní mú àbáyé o. Mouth to mouth. Wọ́n ní kọ́ máa fi ṣe kissing competition. Ìkan tí wọ́n wà wọ́n fẹ́ ṣe best dancer. Ẹ tó mọ̀ jójú. Wọ́n bá múra wọn. Ọkùnrin kan àtobìnrin kan. Kẹ́ máa mọ ibi tó ti ń wọ́wọ́ ọ̀tárọ̀ tá a sọ yìí. Wọ́n bá múra wọn. Ọkùnrin kan ṣàpí ara wọn. Ọmọ tí mo sọ ọmọ ọdún mẹ́wàá ní ṣe bẹ́ẹ̀dẹ̀. So níbi bẹ́ẹ̀dẹ̀ ọmọ ọdún mẹ́wàá. Wọ́n ní kọ́ máa jó ni ìjọ alálẹ̀ pọ̀ ni wọ́n máa ń fìdí wọ́n máa ń fìdí kanra wọn báyìí àwọn ìyá náà bẹ́ẹ̀ lọ pàtàwọ́ yóò yeah that's my girl that's my boy mo wò títí pé wọ́n lọ irú orin wo lẹ́ ń play fún ọ̀rọ̀ àwọn ọmọ irú ìjókíjọ́wò làwọn ọmọ ẹ̀ ń jó láti bẹ̀rẹ̀ ayé wọn tọ́pọ́ wọn dàgbà kí lẹ fẹ́ kọ́ ṣe ṣe nígbà mo ń Iwakuwa ni ẹyin ìyá àti bàbá tẹwà bí ẹyin ṣàbíyá wọn gidi. Ẹ ríbi tí ní skul díwàdé báyìí. Oh, you see ní skul díwàdé. Ẹ ríbi tí ní skul díwàdé ni yàwúyàwú. Lọ́n fọ ọ̀rọ̀ àwọn ṣòwò ní skul díwàdé. Ẹ rí tán ló ṣẹlẹ̀ ni. Tán ní ìdí ó jáde lójú ìdí ọmọ. Mo kú ní kọ̀tọ́ kó ṣe ẹ̀wọ̀ skul wọn fún ní iPhone wọn fún ní 1 million naira. Ó ṣe dédé lókù èyí iPhone kò lè. Èyí 1 million. Then ìbànújẹ́ àti ọ̀fọ̀ ó wá ṣẹ̀ sílé wọn. Torí pé a fẹ́ kánjú lábẹ́ ìgbóná. Ah! Torí owó yìí àti díẹ̀ lo ti wọ́ wá. Ilé mi o. Àti díẹ̀ díẹ̀ lo ti wọ́ wá. Ilé mi o. Nípa ìwọ̀kúwọ̀ ìsọkúsọ irinkurin. Ó yẹ pé àwọn òbí mi ti ẹ̀ léèmù wọn. Ṣé wá rí sísá mi? Ṣé mọ̀ pé àwọn ọmọ mi lóòótọ́ ọmọléèwé ni wọn o? Ṣùgbọ́n ìyá àti bàbá wọn lẹ́nu wọn ní ọ̀rọ̀ láti bá wọn. Bẹ́ẹ̀ mo tó ṣẹlẹ̀ àwọn ló ń pawó. Ẹ tí mo fẹ́ sọ nìyẹn Association of Yahoo Parents ti wà báyìí. Association of Yahoo Parents. Àwọn ìyá ọkọ bọ́ǹbì tàtàwọn ìyá ìyàwó. No, wọ́n máa dídí ìmọ̀ ọmọ wọn lọ jẹ́ pé association ti wà pé bá mi kọ bọ́n ṣe ṣe yàwó. Kan kọ bọ́n ṣe ń pa ẹja. Pé kọ́ máa fún lẹ́jà mọ́, ẹ wá sọ fún mi, ọmọ tó wà ní sùn. Tó ń ra mọ́tò bọ̀kọ̀lì tó ń kọ́lé fún yẹ tó ò béèrè. Ọmọ mi ṣe oríire ni. Ọmọ mi ra mọ́tò. Nígbà tí mo bá kan wí lọ́jọ́ sí. Ó ní ẹ òun struggle òun rán ọmọ òun lọ sí First University. Òun bóyá torí pé kò ka master. Òun ni wọn ò ṣe tètè gbà síbi iṣẹ́. Òun tún lọ ta ilẹ̀kùn ṣoṣo tó kù fún òun fún master. Ó wá ṣetán láti bí ọdún márùn-ún kò ṣiṣẹ́. Bí pé ọmọ neighbor òun tó yẹ pé jẹ́ SS3 nìkan ló ti kọ́lé fún yẹ lòun wá lọ bí pé bo ló ti rówó wá ní mọ́nú iṣẹ́ ìjà sí ló ṣe ní kọ́mọ̀ òun náà lọ ṣe lára. Ẹ mọ owó tán máa ń pa ni wọ́n á ní ìran mẹ́ta kí n tòṣì. Lórí ìran mẹ́ta kí n tòṣì, ìran mẹ́ta kí n tòṣì. Ṣé mọ̀ pé ìran mẹ́ta ó lè parun? Wọ́n wá ní tòṣì lásán o. Torí ìgbà tó bá lọ tójúbọ ìyàwó tó yẹ pé àwọn náà lò. Ṣé àpá tó mú ọ lọ́bẹ̀? Nǹkan ṣé mọ̀ pé àwọn nǹkan tó máa lò yóò máa yàtọ̀ síra wọn. Ṣé ìran mẹ́ta ti wá parun? Èṣù tí ẹ lè fúnyàn ní nǹkan fúnyàn. Mo bá fúnyàn ní fìlà á fi ṣe kí ni á fi gbóòrò wá fún ìbẹ̀rù ọmọ. Ibo ní ìbò làwa ń lọ̀gọ̀. Kò lè fúnyàn ní nǹkan. Ẹjọ́ kí wàá ní àǹfààní ayé ọ̀gọ̀ kí láǹfààní pé gbogbo kìtàkìtà wa kí ló wá jáde lórí. Àwọn òbí a níṣẹ́ púpọ̀ láti ṣe. Ah! Torí ẹ lòmí bá yìí sí, a lọ látago mẹ́rin àárọ̀, a dé láago méjìlá. Ẹ ṣùgbọ́n tó máa jẹ lọ́wọ́ lọ. Ọlọ́run máa jẹ kó jẹ́ kówó tó ń rán padà láti lọ rèsì àwọn ọmọ ìlú máa wà sí ẹ̀. Ṣé o péyàn lè lọ lọ rèsì owó káwọn ọmọ máa wé kán wá wé sí ẹ? Nígbà tó bá fọ́ ọmọ tá a bá kọ́ tó ń gún gbélé ọlá máa gbé ta. Nígbà tó bá fọ́ ọmọ sọ́dọ̀ lè bọ́ tí ọ̀hún bá bẹ́ẹ̀ ń mú ọmọ ẹ̀ mọ́lẹ̀. Tó sì nìkan tiẹ̀ tó bá bẹ́ẹ̀ ń mọ́lẹ̀ á fún lórí tó bá tún ṣe òun yẹn ká tó wá sọ fún pé tó bá sọ fún mọ́mí yẹn máa pa ẹ́. Iwọ ìyá tó dẹ̀ ti lọ tó dé láago mọ́kànlá wọ́n sọ wípé stepfather òun ló máa ń bàjọ́ láṣepọ̀ tó ń bá ti sọ fún ìyẹ́ ìyá àtúnà mákàlí má jẹ́ kí kú ọ̀rẹ́ ọ̀pọ̀ bàbá òwúrò bó ṣe wọ́n fẹ́ ni ẹ̀ tó ń kó ẹnìyẹn má dàbí mi rú. Ó ṣe mo lábẹ́wà dákẹ́ lábẹ́bà dákẹ́ lọ títí ọmọ yẹn wá kó àìsàn ọmọ yẹn ti wà lórí bẹ́ẹ̀dì tó fẹ́ kú. Ó ṣe wàá jẹ́wọ́ ó ṣe wàá sọ ìyá yẹn ṣe wà mọ́ kò lè bímọ fún bàbá má dàbí mi. Ẹyin ọkùnrin tó dẹ̀ bí náà tó ti tún fojú sunkún lórí àtẹnujẹ. Má dàbí mi. Lórí ká má lè sọ̀rọ̀. Torí pé bàbá ò tọ́jú ẹ̀ bó ṣe wá fẹ́ mi bí.
Admonition or a shitty. I joke with Abba. Edapo, my forget the banner to molest a lady. Tori, he called me to share that in Mario Kilo Shelley. Tobani was a shay and pre wedding T-shirt. Baby, you must marriage me next week. Photo shoot, no, photo shoot, no, my name, my uncle is called photo shoot. She is photo, and that is shame. She will buy me. Why, bloody or call, why, where I'm all. And why do you believe? I joke will see, or yes, say, pop me back. Ah, you shall do tomorrow. Morico, I will be up in our body. You shall do tomorrow. Ara, in the man, but in modern day, that's on here. Shall I buy it, but I must have photo shoot. Ben ba joko ba to ba pe joko okunrin a duro si bi eyin si abai ni patapata to ma se a gbowo bayi a ko gbowo bayi ni woni a yes laye igba ti awa ita fin dagba eleyi ti mo ri se do joko sese ni bawo lo bi se ma joko se ese okunrin ti to joko sese okunrin wa ti fe ra won okunrin ti nkan mo okunrin to okunrin to de mo pe oni ife si se de fe ra yi o eleyi won to joko sese gba to tun ma pari e to ba o gbe enu kisi direct kissing on Bessie and Molenu. All in the name of photo shoot to pay pre wedding. No, what if around the leo? Here, point you. No, you are a photo shoot. They want to get you. Come on, no. Monica, oh no. Oh, papa, who are walking in or being Nancy? Oh, I go by. Oh, I'm sure you know when she pregnant. Ah, photo shoot, no, me. Well, no fee. Se mo pe gba mi wa to pe ton ba bi mo yen ton tori gbogbo awon ti o ba ni gbagbo gege bi awon lai gbagbo pe awon ko lo ni oyun yen so tori e lo se ba wa won se ma gbe sita so that te ba fe pa ton ba fe di gba o ko lo bi pe o lo romo ni boya won ba gbe oyun yen won ni evidence lati proof wi pe awon fura na awon loyun yen se get ba yen ko to ma se o ti keji omo nbo o yes yes eleketa awon to wa je yin pe won ti wa bi mo ton won ti se gbe yawo ton o wa lo pelu omo won o wa ti wa lo ya bishop o wa mura bi e ma je so won le keji ara won na won lo se se photo shoot na da photo shoot na lo pe gbogbo e o sugbon omo wa nbe lo won aso yen sile di abi omo de wa nbe e photo shoot na lo pe gbogbo e photo shoot ni and shoot tissue tissue enter bayi ki se tissue enter bayi to rara ma fowo po to ba ti e fe ke sita e se bi mo yen ton ke wa dupe lowo olodum pe oluwa mo ru gayo mo so layo ewo ni ka ma do were won ni tissue ni bata omo te ti naked ara yin sita fun gba to wa ni e wa so pe won ni naked ara e to ba jade sita awon to je pe ijoko sori ese ara yin se igi ni ma ni eh ko ni feeling ko si blood ni o ve yen ko run bi yen e je ka sai le si this one now wise counsel. Alright, it says, why don't you share? No, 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 ko bo se ko iye ko to ba ti ji ori bed to sun si ko te ko se gbogbo e ko se ni ya ba so fun iya ti ma o ti ma nse to pe iya lo ma ba la ka la se gbogbo igba ti iya na le fe wa ku pe wa la omo kun wa nipa oni lo wa ni ah bo se wo omo e to o ba tete nto e omo e ma dagba ni e o ba so pe o wa to ba ti ji laro ojo to ba ti te bed nu yare mo mi o ni be te mo to ba ni e mo mi se mo ran yin se tele tele ni yoro yin se o wu yin ni ara yin fuye ni ara yo ba fuye ni e ni lati ba mi tebedi mo wa wo ya yen mo expect si
e mo awon igbarun awon abara ti o ma fun alaye igba to pe won fun labara ba orun yawo chi iya ba ni ko si wa le mi na ni be te mo mi ni de be mo ah e ti dori kodo e wo e ma je tan yin iya ni o lomo kankan ba wi tele tori pe ejo kodo se nba mi abala jo boya ko ki nba wi ko ki nba wi tele toro mo pe mi ma so nkan to se soro ni aimoye won titi won na mo nle ton ba ti wa ri pa le do wa be olopo se re ke abala jo toro mo yo e mo ki omo fi oju o fi oju yo fi o omoju yen ro se papaka o fi ko ye mo le abere ye abe ni pe ojo wo la bere ewo e si yen le se ri nkan ti mi te fe ka gbe ye o e ti iwo mo to ke iwo mo to pe duro ke ra awon omo na pe ra awon bi awon ti ti o ba ti kun de ra awon na pe ni se ba kan joko kan ma wo ni ran kan ni ansi se mo ko bi ba se wa nsi ti ba ri baba ti mo mo ko ju mi lo abi ti ba ra la boyun mani kon dide ma dide mani kon wa wo kon wa jo so fun pa jo sanwo ticket o jo sanwo ticket o e se wo ti o te mo pe ni receipt e ni o se duro ki e wo mi ti o ma le joko e ma le joko won le dide won to dide fa labo ni mo won le dide fa gbalagba to ju won lo mo sin laye olaji na ni ke ma bo kon ke gberu ke gbe sori ke fa sowo wa wo ke mi wa gbegbe yin koja ni odida lowo e won le kiyin ikan wa be o se mo to sele ni ori ni mo gbe bagu mo gbe ogbe ah mommy good afternoon e mo good afternoon yen good afternoon ko se kule good afternoon o bere bayi ni lo dide pin o ni good afternoon so ti e bere o ma gbado imi ni won te ba ki won e mo nkan ta ma se pe pokunrin a yo ye fi se ti won iyen ni answer awon kan wa se lo ma mu gbo bayi se lo ma gbo yo bayi o ba ti yo gbo yen bayi o gbe soju pada ni won ti kiyan ojo wo ni a n yo igoloju a n yo ye fi se leti a n yo face cap lo wa di pe a kiyan si school new school style se ri pe ni school na lo ko ba wa bale ti ma gba ba ti n gba le won ko ra denge won yi ni won kese ko soke won rora yi ni idi ni pe so da te ba ti n gba e le ba won gba ibe yen a le mo anigba kan si n to awa ti iya mi ba mi ese bayi mo mo to mi to ba mi ara mo to mi to ba blink oju mo to mi won bi ile re si ni pe mommy what is wrong with your eyes le ma to ba ka pe mo se joko straight mi le to ba change e wa jo o tun won se pe patonde ni yen mo ti mo tan so sugbon nisin omo yan ni so ko ta ko si ni loju mommy why you shaking your eyes emi o mi o why you shaking your body mi mo bi ta n lo lo dey we go tell the parents of visitor pe mommy you are lying why are you lying no eh eh mo ba e ma so nana mommy ah ah why are you like this now? You are just telling lie. Mommy, you are funny. Because there's already mommy, you must be stupid. Hey, you know me, eh? Only you must be stupid. Rani, you must be stupid. Ah. You must stupid. You are not you. Top of your brain. Don't be crazy. Yeah, no, don't be crazy. Don't be crazy. Mommy, come mommy, on. Mommy, you are naughty. You are naughty. Hey. Why, it's be your mother. Sorry, iya mi go je gbe mi go le gba lowo mo. Pe kilo wa nsele. Sha ma ni olaju yi na ni abi kilo. Olaju na la ma se ba olaju na la ma. Nibo lo wa fe ko wa de. Abi ko lo ko wa yo. Awa na ko ra wa yo. Ko lo ko wa, o lo de ko wa yo awa la wa ta ko ya. E mo to ma sele ni pe opolopo awo obi. Se ri gogo eko ta won iya ati baba wa ko wa pelu egba, pelu abara, pelu koboko pelu gogo e. A fe ka omo ya ni. I fe ka omo mi so fa. Tori so fa temi so wa ah de wa mo gbogbo je pe e la wa fi gbon sin iye la fi moju la fi mora sugbon sin amo e wa moju won mora tori pe mi fe ka omo mi so fa ta wa na so fa mi to ko wa de re sugbon igba iya to fe ko mo gan ti o mi kara ile bi to fe ko wa to je po omo odo e mo n to sele njo si ton ba pe pta meeting omo odo ni odo lo ma le iya lo meeting ton ba pe lo bunde omo odo lo ma de bi pe ton ba n lo laro Chiyere, you know what my husband like you. My husband does not like too much salt because daddy complained yesterday that the food you gave him, you put too much salt. So the one you are going to cook today, don't put too much salt. Nye number one. Chiyere, kiloku ni le tamara. So fun daddy teba ti lo si market in Saturday kera abo. Iyan omo odo ti bale. Chiyere.
Don't forget, 12 o'clock ni open day, yin ka oko lo se open day. O wa di ojo kan e mo nbo. O wa re se. Ko ti e ti fo wa re se re. O wa lo se re. No ba so fun omo ni school. Pe your mommy shinyere is coming. Your mommy shinyere. Eh o ti di ya. So no, so no wa ko ni yen. Omo ba so fun ye pe shinyere is not my mother. Kini e wa se? A ma su fun, a ma jaju pere pere pere. Ko ti mo kankan. Ni o ba di ojo you know, but you don't put it in the machine. Though I got to shame you at the security bar. I wonder. Need she wants open security. You don't know how to do as a guy used to do. As a guy used to do. That's the ballet. Could you go to ballet? Oh, the ballet, the ballet. But the question is, you want me? She is a ballet. Olomo on je lo ma je ba ti lo si shopping last ni ojo Saturday o lo n lo se ogun de e wa so fun mi omo yen ngba ti shine ba ti nwo mo bi ti o ye ko wo se bo mo ma joko mo ma ba wo mo bi ti o ye ko wo se nkan to ba ni omo ko lo mo ma se o se won omo la biye bo se won omo la dress o se won omo la so ngba ti ya o wa pe mi ngba ti ya o si so mo le be mo bo ko awon omo yi o I man in manner. I man dress dada. I man le solo dada sagbalagba. O ile lo ti won wa. Sugbon omo yo le ma bere pe omo ti iye ku lojo ton bi nko. Se omo ni o le. Se ko se le aye. Se ko gbe le aye. Eh, tori won so pe omo ton ba ko atutun are. Sugbon godo koko ko omo nko mi lo tun le. So eko yen ile sha lo ti bo ti lo ti budo. Lo to won le bi eni to. O ye kojo ti iye ati igba be. Ko la bo la yi o se sugbon wa balagba ko ma wa o ma to mo mi to mo ko si ni agbalagba onu yo ba se ma so pe enikan lo bi mo igba omo igba oju lo ma to mo lo ma wo so a le fi aye obi ka fi sile enikan sa ma wa gege bi to ma se ipe obi lori aye omo na awa ti wa le so pe aba to je pe omo mu se baba mu siga mo ti gbogun yen ri to so pe omo meji ni baba mo ikan mu oti igejo mu oti o wa gbe lowo ti bawo lo se ise ninu ile o ni ka to ori pe baba mu oti ohun ori pe igbesi aye rada rada ohun le ti pinu pe ohun ni live igbesi aye rada rada lo se shusi pe ohun mu oti igeji mu oti o ni se bi baba mu oti ohun na mu oti e wo life and village so e lo fura re lo ma we pe kini se ni ko se igbesi aye rada rada ti baba mi o ti dun lo fi ko si koto lo fi ko si kologun ni o se to o se yakoko ni lowo emi o ni se be ike je fi pe o ba ti ma baba gbon o to ba lo mo ma ran ti o ba ri pe ile to ti wa dadalada iwo na le jo wa joko wa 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 tu are ni mi fe je ki igbesi aye ni bi ti dadi mi fe je ki igbesi aye ni bi ti baba mi obi kan wa to ba ti bi omo to mo e ba ti balaga a mu won lo si university ibi ti awon to lori re wa a ni se ti ri to ba ko ga mu won lo si prison ni ta won mo ko ki wa ali se ti ri so aye aye pe meji e chusi te ba fe je ni obi meji se e be je pe ton ba poruko yin won pe laarin awon doctor won pe laarin awon lawyer abon pe laarin awon magistrate abe fe ko ma pe ni ebe won ewo le fe to ba ti fe ni meji te ba se fe ni meji e fo wara ni tun se awon obi to gbon ti won ti ko eko ton de fe ki aye omo ti won na won fe ka aye omo ko da ni so kọlọn kọrọ wọn ni ka sare de la admonition oro shiti mommy in the kitchen cooking rice we are talking she daddy in the parlor washing food children in the garden playing ball nice oh change your style another style ah sister e wo pe bo ti lo eh bo ti mo lo le so ko emi omo ni to je pe esu o gbe nide lati peter bell to ni kon ma pa omo ni school mom in the kitchen cooking rice children in the garden that ya go lowo e jo mo daddy di pa lo washing film iya wa wa kitchen omo wa garden baba na wo film eh je ri mo lo school je mo lo ba se mo ni dake iko ku ko wo le nkan te nkan omo tinu yin du
nigbati ya ba wa ni kitchen ya nda mo to sweat to sonje amo amo wa ni garden garden won won play ball baba won kini mo koko wa gungun won mo le je ka be lato ni awon to wa n garden nisin omo okunrin wa n garden won play ball won play ball ko mo bo se se nkan kan omi gan ko le gbe kana ko mo bi ti si ya kunre oki ya kunre oki mo bo se ndanu mo bo se obirin lati danu omo obirin nikan lo wa pelu ye yen mi ti ya mi ba ni komo obirin mi komo obirin na wa n garden o on play ball pelu won le ma se ri won si indomie lady mo bo baba wa wa ni palo on wash se won ti fi pe tawon ba ti mari awon ti fe ru ewo ni pe kokunrin lo si kitchen mo ba ni ka won mo bo mo ni ka won ti sa en dake pe bi to ti ba won lo lo mo ya wa dagba pe ko ye ki o so pe daddy to mo ba lo washing bin ko ye ki help iyawo iyawo mi emi omo je kere o ti ko wa pe agbodo wa ni garden ki ya ma so ya ye ni ko lo gbodo so nje wa ni e dake ma ko won ni ko kuko ye mo se wa ri pe gbogbo ibi ni gbogbo kini ti wo wa o se mo ko bo se wo wa lati nule o tun wo lo wo lo wo lo wo lo de school ni o se mo gbogbo awon orin ta awon yin gbo bo se n gbo ni nkan to n gbe sori nigba to ba ti mo pe eri ti won ni lati sere ise ilani lati so nje ni ise baba lati wo lati jo movie omo obirin ti o duro ti iye ninu kitchen lati so bawo lo se bawo se wa fe je mommy in the kitchen gan cooking rice bawo ye ke mo rice ni wa mo to so ti saye de ro e ni ki lo sele se o gbe ba de eatries bi ru shop rice e ri e fo riro won ti se o ti wa nuke e ri jollof rice won ti se gbogbo e lo ti wa package si o ko si ko te fe ila lase ko gbogbo won ti se oni ke bayi to ma se gbe ba oni 1000 wa oni 2000 wa won ti se wa ko rara bayen wa ko gbedele microwave fu abi ba ti gbe soda fa le so se se awon boss lo se ki se awon obirin kan lo se e ti wa ri yen so se gbogbo awon obirin agbalagba agbalagba to n se yen to ba ku tan ko wa ku awon omo indomie yi ni isin ba lo se ma ma ri nkan ra ni shop right o no ni to wa se le ni o le lomi se ma n je atenuje tori won le won to wa lese nkan mo to n lo ra lowo omo yen won ni sinbe mo won ni sinbe mo ta lo ma ma a wa ku da bi da to se indomie lo ma lo ma ma ra nbe abi ki lo ma lo abi sanji a ni ko ti e wa lojo kan a travel ni a si nle ba se wa de be lo sa n pe kini gbe to n pe lo sa n pe lo n pe arabirin kilo de hello ehn ibo ni sa na le e wa ta lo n pe oko oko lo n pe iyawo e eni suru sa na ko ko mo ton mo sa na si o tun ya o tun wa ni e tori igba ti yen lo gege bi obirin o se ojuse e o ti se obe o ti se lorisirisi koko wo omo e koko wo omo e ni o ehn o ti gbe o ti gbe ehn o ti o ko ti tan gasi o ti wa gbe o ti gbe kana so bawo ni bawo lo se ma ro se ko nkan ba laye abi ko ma ko be ko ba ba ru sori na so ma bo ewe du sori na to ba tin wo ko abi won ki nde to ba tin wo mo se bo won ti e try to lo wo mu imi ma fi le ninu bi to ri obirin yen se si a de ba de bo obirin a tun de o se wahala lati so nje yen a tun de a tun wa se wahala lati ma bo eyin po tun oko lati le gbogbo lani gbogbo la ma ti wa ni garden playing ball je ri pe o ti won wa lati le se e ri bo ba se n to mo obirin ni kon ma se to mo okunrin e opo opo ye ati baba na ma ro pe obirin lo wa ye wahala awon omokunrin won nilo lati pe kon mo nje a ni kon ti e so pe 3 weeks si igbeyawo owo ni foso ejo kilo de o iyawo mo ah se ri pe tele telu eni yen to ba ti wa fe yawo yawo wa do modo kale sinu le ni iyawo ni o foso iyawo ni o se le ona wa iyawo alapake ko wa je ti owo so o je ti owo so fo e pe ile je na po gbogbo owo won lo fi lo sile da cleaner to ta ba wa lowo da cleaner a je ti won ba won e ri pe igbeyawo yen ti wo wa ni won wa bi omo ibeji won ni de for napi won ni de fa so le a ma run kutu fun to kini awa ma progress omo na tu da omo tu da omo tu da sinu doti ni yen o alejo ni wa mu wa la dele dele wale ti e mo pa awon kunrin kan na wa o to je pe won o le wa ninu kitchen pe iyawo won da no bayi pe ah sweater ti mi o se mo sweater ti lenu o sweater ti lori bed sweater ti mi o je ki wa epo ninu kitchen Ọlọrun ni je. A ni kon kan ti. Wo ni ya won pa bu yen asan leyin. Wo de se yen. Is another thing. Okay, je joko je ma be bo magi. Kaka be. Je be to wedu. Is my food ready?
Humble yourself. You can meet somebody too much. I'm only a me. My red on me to move the evil. I'll come and teach you. Humble yourself. You should learn how to do it. Even if it is your husband that you realize that your husband knows how to cook, call him to teach you how to cook. Eh, but she must pay fake life, no poju. Kini ya moshe. She must have to sit there and pay me moshe and be your moshe. So it won't be to bat him on poor conscience. Meet, that's why the Bible says the elderly woman will teach the younger. So meet people in your church. Meet people and your family. It could even be in the midst of your friends that know how to do it. But I want you to come and teach you. Pay what's it? Hey, mama. I want come conscience. You must be ready to hold on. Go back there, lossy program in church. Man, look cross leg civic. Mix with women in the church. Go and see what the way they are doing it. Even sometimes, even YouTube, you can type it. How can we do more money with leave? You can ask the YouTube to teach you. Go and buy, lock yourself in the kitchen. And our advantage is to have only YouTube, social media. Lock yourself up in the kitchen and be practicing with time. But get up where I'm up with my dear. With time. Ah, ojo kono so pe, okon ye so fun yawe, uwo kin je wa. No one, ya wo notice pe ti ya kon ba ti di. At the end of the day, win the answer.
So a gbọdọ as obinrin kare ra wa nile nkan ta ba mo ba mo se ka so ka je ka so fa mo ko wa awa iya no e je ka ko omo wa ka ma ya okunrin soto ka ma ya obinrin soto awon omo e ma je leti lapa to ba nko yin e ma ro pe ya yi ti e ti weekend ju wala won ti ko ju wala ti ko ju da no fe fun e e ko pataki won yen olorun ran wa lowo ka won omo na gbogbo ba won obi gidi ba da se ko won kon gba eko to to kon ma di pe ako igba ko ma da le won ru to ba ni ojo ola ola ran wa lo admonition oro shiti asha ko ma to godi kini asha ko mo ma ti fe okun ko ko eru lati ya ti ile iya ati babe kon jo wa lo ma jo ma gbe e wa je tutun gege bi oloko laya se yen je tutun o se mi kaye fi cohabitation mo pe cohabitation o se tutun akon jo mora won na ni se mi mo ara e lo ti di pe ki yawo ko eru lati le ko lo ko ba okunrin ti o ti sanwo ori e ojo a ma iya yawo gan tun lo ki omo eni be aya ki ya ni awon iya so ni yo ko ba a tun lo ki omo eni be ko wa ki omo ko ti pe to ti bi e jo kini igba to e mo temi ma nbira mi ni pe igba to mo egberun le po ohun lo o sa ni bi to dagbere fun ya ati baba e po ohun lo se ko je mo to se yen ko gberun ko le be nu lai lo lo ma mu sile yokankan ta ra ko gbogbo eru o ke a lo se weekend ile yokankan aso e ti wa nu wardrobe o fi aso e represent presence si be o de de ni ko ye pe to ba lo okunrin yen aya ko eru yen aso si nu toilet si ile yokankan obirin mi atun wole to ba tun tin bo ati ba arrange e pada ati campus lo tin se mo ti e bi kan present lori facebook o tin se boyfriend and girlfriend ni campus awa fi eyi oko o fi se president society kan the association o ma kori le o ba tag yawo e o fe fun ni award best supporting wife no campus se won marriage ni campus to ye pe gate yen university yen ni marriage yen ti ma da ba ki je pe mo se pe toro ti tare e lo po best supporting wife o tun mo si pe campus ton jo wa gbogbo aye ti mo won together oni fosho oni sebe oni worship o ma n gba award ni campus best form of the year o ma se ra won debi ton ma gba award won se ma competition best form of the year imi gan ati bi omo akoko abi omo ekeji abi keta won de ti se bright price mi kan ti tara won lopo cheap wife o kwa ro pe o na oko ti o ni kan se tele tele to de gba to gbere de lopo to ma se aya no mi a no fine fine get out from my house o ni bi to lo mo get out go to your father's house iwo to wa fi re de ni many of them I don't know nkan to ma sa awon obi mi wa ki wa lo de se be na kan won to nta ni imi o ti ma ri o imi o ti ma ri o ti lo o di ya di housewife o ma lo ba si o je fun baba ni afun so baba yi aso ye ati baba e le ko le fo ko le so nje le o o ma lo so nje lohun awon dara ni ta ma dara ninu le imi gan mo ti so di slave ton ba ti mo boya brother awon bo iyo pa ti pa aso si aso si ta aburu o pa ti pa aso si o ma ba won soja o ma ba won so nje o fo so si be to ba ti wa se ton bo ni a ti wa mu wole a tu lu are to ba ti wa lo ton o wa table ma te ere omo de o n tare lopo wa discuss ma time mi ton tara won lopo nisin virginity is nothing. Even if you are not a virgin, they will tag you to be a stupid and old school person. May God forbid, any attend, I'm still a virgin. Allah magic. They see it as a taboo, they see it as a sin to still be a virgin and married. Ah, ki wa lo de ki lo se se ile to je pe nisin bo ba ti ko de le okunrin pe kon ko ra won kon lo ma gbe le okunrin yen won ti ro eh won lu won lebe titi won je wa ta ba fi jo fe kini o gbe lo bi o ba se jo iran aba iran la ba le mi to tin lo wo ran dancing ki won kan to n sa won mo si olorun se oju juro na se ka ni pe oju oju ko won ni abi boya to ba n gbe nile okunrin yen a tete je ki okunrin yen o le tete wa so won ni bi bi orisi meji ni kan so pe in the last day
So Satan will lose because he's fighting the last battle.
mo pe en dictator o fe snatch awon omo yi awo obi la ni gba pe eh iro ni lori ekun wa laaro loso to ba ma ko so pe ka fi se sile ka ma ta wo robo nile tori awon omo tori obini mi fi pe ti ba ti lo si office ti ba ti wo shirt mi ti make our house as a woman is our ministry so we stay at your home and build this home ka omo iba dagba won le sadura fe won ni lo si bi sari e won ni ko ni da fun ya yi lona tori won pe iya mi ati baba mi wa to je pe lori ori bere akini won bayi awon moye pe lo ma fe to ti ri ni to ti lo will e omo e fun baba kun tori owo ti baba yen so fun to pe baba yen lo so owo ile to ti lo will e fun to ti dodon to ti lo fo omo e pe stage o mi e pe wa lo ise wa lowo wa lo ise wa lowo ise olorun nikan na lo le ran wa lo ba se so na ni pe ati ti olorun se pe beli so pe ta ba ko ile na pe olorun nikan lo le ba wa ko ile na only kono le ba wa ko o ta ba so pe o school le wa o school because all time religion kan lo le help ta ba so pe awon ya yi ogun won ogun ibi ti omo kekere ba tin gun lada woke se balagba ba joko ari wa da ari juju re lo ari kono won wa lowo e se o admonition oro shiti ni atete ko se ni oro wa oro si wa pelu olorun olorun si ni oro na oro ni a fi dale aye nipa sere ni adan gbogbo leyin re ko si si onkan ti atunda ninu re ni iyeyi wa iyeyi na o si ni imole araye oruko temi ni ayabaye mi bodurin omo ajoko tagba ma se ran nise atokun eto oro isiti oro tin si ni leti This one a wise counsel. Alright, got the admonition. Oh, I call me love, my call me lawyer. Oh, to jade la tori dewa. Straight from the la truth. Latem ye mi ayaba baduri. Ajoko tagba ma se ran nise. Alright, shitty. All right, shitty. Your godly admonition, all right, shitty.